Ayé rẹ̀ á tẹ̀síwájú. Mo ní ọ̀rọ̀ rẹ̀ á dayọ̀. Ìkóríta kò yé mi mọ́ tán láwọn fẹ́ fi ọ́ sí ibẹ̀ lọ́tà máa kú sí. Olúwa dìde fún ìrànlọ́wọ́ rẹ̀. Wàrà àánú gbà. Ó ti ní Ísírẹ́lì kókó má wá òun lásán. Ìwọ ti wá lónìí ẹ̀tọ́ rẹ gẹ́gẹ́ bí ọmọ wàá rí tiẹ̀ gbà lọ́wọ́ ẹ. Ẹni ẹlẹ́ni ò ní gbẹ̀tọ́ rẹ lọ́wọ́ rẹ. Inú àwọn ọmọ rẹ̀ á dùn. Wàá rí bùkátà ilé rẹ gbọ́ o. Nítorí àìlówó bẹ̀rẹ̀ sí ní fọwọ́ gbá àwọn ọmọ rẹ̀ léjìká. Àìní ò ní yà sẹ́nu ọ̀nà rẹ̀. Mo wá sọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni tí a rán ìbùkún ayé rẹ ọlá rẹ kò ní mọ níwọ̀n. You will have it all in surplus. So shall it be. In Jesus' mighty name.